Emi ni omo oba Atoyinbi Sunday Adesiloye ti ogun yen mo si Ifanla Olokuku Emi kan na ni won tun fi je araba esese ni abe egbe gbasaga ti agbaye lapapo se pe bi mo se wa yi bi eyin oniroyin se wa eni egbe ti e jo mo foro wero ti e si mo ni oye fun oye ninu irin ajo ara yin be na la wa ta je abalawo na ni egbe ta mo soro kan oro awon ti won mo seru nkan to jo be se ri agbado ti won fun adie yen ki se pa kan agbado lori igba ni wa da fadie o ti ninu awon eroja ti won po agbado yin mo to je ko ti ni se pelu ibemi lo eda enikan iseda eyan kan adie yen no mo wo ojiji eniyan ni waju e se pe bi oni pade lati je gbo agbado yen tan sugbon ojiji eni ti won lo ti won fi pisele agbado yen ko ni je ka die ngan le farabale lati je ton to fe je ki se pa kan agbado ri agba won le so pa kan agbado fade lo to sugbon adie mi le mo saju ayu agbado kan pere lo kora ko de kan ni to fe so ogun won ko lo di adie mo le fun osu kan to ba si adie ele o le mo je joyo kan pere lo gege mo de se bi ye wa iru en to je agbado na ko le lojo rukan na lo iru ni ti adie re je agbado yo kan ko le lojo rukan o ti mi omi si le je mewa sugbon ko wopo nu ele to le je mewa ba se ngbo lati gba wa se je ka wo ta ba wo e je ka wo osa kan tabi ka wo osa meji kan le yoruba e je ka wo sango olukoso are ko daye ara ba nbe are gboda segun are mo ogun ti enikan ba ja ole mo fe ki mo fe mu alaye yen lo sori nte wi yen ni o tenikan ba ja ole nsin bayi tan ba fe bi sango wa tu en be ba dele oti to bere si roti fami tan bere si mu tan wa lo be sango lowe si en to gbi owo yen e dakun e ro pe eni to mu onikan ni sango apa gbugbon tan jo na tan jo njoko tan jo nje ni sango apa lapalaya won le ma pe sango ni obe nikan ja to mo bo le loju ikan se losun laipe mi o ni daruko ilu yen aburo gbe owo won ategbon jo nlo igba ta pa ro pa o pa egbon pa aburo tori split na ni sango e de ka to awon yen kan bi ogbe na kokoro ti ru winwin ni ogun tene kan ba jale ogun to wa wonu oko n la fun gbadura ko lo mo je ka be ni bulori buku okopo togun ba fe ja toko ba fe kori bogbo o le claim o le je pe o le gba emi
iyan to ju mewa lo tori enikan so to je pe ogun ba ja yen bakan na e wa je ka wo ogun owo yi en to soso to si oso to wa lo nawo yafu yafu fa won kan ta na n pe ti ta mu ti ta ta si yala ta se yolo ko sogbon won a jo pin egun e ni won a jo pin egun e ni fun apere bayi bi kan fe ta se nilu kan bo tun fu awon eri kan ti ni dinu won fe ta se won na kan jale won kase lobe iro wa pe biba awon meta ni ojo pin pe tan ba se ni jona sugbon richie o ni kaluku ma ju ara won lo ni ipin ton kaluku ju ara won lo ni en tan se pele to jale apin en to fi ti ko apin en to ba en to se ipe gan to fe nu ba se gan apin nbe tori ko se en to mo tan se nu gbon tan wo ran bi tan tin je tan se pe lo le ko se en to jale ri nbe se en ti o fe ta se gan se o note o no o le lati gba ewe ediba to dagba ko jale ri so ti mo n so ni akotan pa bere yin ni wipe ti a ba ti mo wipe are nikan to je pe o sugbon tun wa wa lowo ori o se mo pe be se wa emi pelu yin iseda kan ko la mu wa sile aye elomi wa eleje funfun ni be sa agun si do ni tole ogun o le ran o no si le so nko sise te ba fun lowo so yen to ba na nkan kan le mo se se gbadun nkan kan o le mo se to be loro adura ta mo gba ni wipe kele da wa ko mo pada leyin wa sugbon pe nikan wa e wa won to mo n se sara ti won o dana e wa je sara iru wa nigba ta wa keke wa na mo nje opolopo to je lo to je sara na ti bi sara je je logo re e wa je en to ni kan wa je sara yen sara tan ni ko se bi an gba to ba wo si osun yen tan ni won ni ko lo se sara kawon kawon iwe wa je e pa wa mo keke a si je sara tan la ba ti a lo awon mo se ma fo abo ti a ti je so opolopo o de gba ta ba n pin fun yen na pe won pin rice ati egbo fa wa na je ni ti e pa na ba je pe awa na ba tun awon baba n dafa won wo pe o da pa omo ti lugbadi e ja wo e owo fun e je ka se nkan fun e pa na mo ba yi ni awon de mo lowo ni ti won eke sara ati itona ni gbogbo igba lo le mu yan yo ninu aye ta wa lowo lowo bayi tori o loju owo to mo ni nigeria ta wa lowo lowo o loju owo to mo kele du ma ko ko wa yo ona nkan meta lọlọrun papọ ta n pele yan mi o mo se le gbe kale ni ede abinibi wa to le danmọran sugbon a ni ara a ni emi a tun nibi kan ta n pe ni zole boya ka pe lọkan se ero yen ta n gbe sinu kini ta n kowo rẹ yen zole ile to je pe to sokun mọ ọlọrun iyen ti lọ sugbon spirit emi rẹ gangan mo ló ń ṣiṣẹ́ yẹn tẹ́mi bá tẹ̀ ti kúrò nínú àgọ́ ara ara ò ní jẹra ẹ gbọ́ tán wí ni wọ́n ní ẹ mọ̀ sí i ká láyé torí àhórọ̀rùn ẹ mọ̀ sí i ká láyé ooo torí àhórọ̀rùn tàbá ti dé bòde àhórójọ́ kò sẹ́ni tó máa ṣerú nǹkan tírú ẹni tẹ́ ẹ dárúkọ tẹ́ ẹ ṣàlàyé ní ṣe tí ò ní gbẹ̀sẹ̀ ẹ tó mú odidi ẹni tó lọ bo to lo fi pamọ sinu wo kan to wa to n lo to fi n rowo to n de n se fala to n se folo kódà ko mo fi wo nkan mo fi ko mo fi ko fi ko church tabi ko fi ko mọsalasi iyen o ni ko lọhun fi oriji a pada jiya iru wa te wa bayi ka nipa na ka ni pe a o ni iberu ọlọrun e mo kiyan to ri pe o je babalawo kiyan to je roye ti mo ni mo fi mi je araba ese se a ti ra awon awo ta ti jẹkan lọtun losi sugbon ayo ọkàn la ni ta fi le se ẹni tó bá wá ń se irun tẹ wí yẹn ẹni tó so oògùn fún irú ẹni tá ń wì àtohun gan tí wọn so oògùn fún àtẹni tó lọ bá wárú ọmọbìnrin tí wọn lò náà gbogbo wọn pátá náà máa kẹsàn ọlọrun forí ẹsan di ẹnikẹni nípa ìpànìyàn.